ìwà ọmọlúàbí. Ibẹ̀ náà lèmi náà yìí tún tẹ̀lé lábala ìtọ́dọ̀wé. Kí wá ní tọ̀tà fẹ́ sọ̀rọ̀ ní ìlú bó ti rí. Oríṣiríṣi nǹkan ni àwọn òpìtàn sọ nípa ìlú yìí. Wọ́n ní bó ti rí ni bí bó ti yẹ ó rí ni. Àmọ́ bó ti rí ṣáà lórúkọ tí wọ́n tẹ̀ mọ́ ìlú yìí lára. Ní ìlú yìí takọtabo tàgbàtèwe ní ń gbébẹ̀. Lára àwọn olùgbé ìlú yìí ṣe mọ̀ wípé kálukú ní gbàdúrà kó ṣàbíamọ́. Ó ṣàbíamọ́ tòótọ́, àwọn ọmọ náà sì dàgbà Èdùmàrè wò wọ́n, àwọn ọmọ òun bàlágà. Àmọ́ ńgbà tí wọ́n bá ti bàlágà tó bá ti dé pele kan, kálukú á gbìyànjú láti ṣiṣẹ́ ajé lọ kí òbí àtọmọ mọ̀ di wípé ojú kan tóbi wà lọmọ náà ó mọ̀ wà. Akitiyan àti ṣiṣẹ́ ajé lọ ló mú Àbíkẹ́, Àlàní, Àtàndá, Àtàjọkẹ́ ló mú káwọn náà ò kúrò nílùú wọn ní àsìkò kan. Kíkúrò tí wọ́n kúrò nílùú yìí, àwọn náà re ìlú Etí Ọ̀sà. Nígbà wọn dá òun, Àbíkẹ́ rò wípé wọ́n á máa fojú ara oko wo bóun bá ń jábì kẹ́ńbẹ̀. Ẹ máa pòun ní abyss bí ibò láì ṣe kòkòrò, bíìsì ẹyọ kan àbí bíìsì méjì. Ṣé ẹ sì mọ̀ wípé èèbó mélòó ló ṣà pé Àbíkẹ́ máa pe abyss bẹ́ẹ̀ yẹn náà, ẹ máa pe abyss. Ó pa á kọ dà. Àdúní ní àdúní wọ́n sọ èmi lé wa, àdúní náà ní mọ̀ jẹ́. Ẹ tí ò bá mo kọ mí pè yín kọ bí ó ṣe pè é. Wọ́n bá ìgbésí ayé wọn lọ. Ìgbà tó wá di àárín kan, wọ́n ní àwọn àjèjì wá sí ìlú Etí Ọ̀sà tí wọ́n ń gbé yìí. Wọ́n fẹ́ kọ́ nípa àṣà àti ìṣe. Bẹ́ẹ̀ sì rí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n ń ṣiṣẹ́ nílé ìtajà ńlá kan. Ibẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n ń gbowó oṣù. Bí ẹ bá kọ́ nípa àṣà, àwọn tí wọ́n mọ̀ nípa àṣà náà lẹ́lọ́ọ́ bá. Àwọn wá kíyèsí ọmọ kan wà bí Àdùnní ní jẹ́. Pẹ̀lú orúkọ rẹ̀ ó ṣeé ṣe kó mọ nǹkan tàbí méjì nípa àṣà Yorùbá tí ó kọ yín. Wọ́n bá pè é. Àdùnní ní díẹ̀ lòún mọ̀. Àmọ́ wọ́n níwọ̀n bá tó mọ kèló ó gbà, wọ́n ṣàjọdúnàdúrà. Wọ́n ṣe wá délé lálẹ́ tàdùnní sọ fún Àbíkẹ́ pé ọ̀gá tó tiẹ̀ pé lọ́sàn-án ò tiẹ̀ béèrè tí wọ́n torí ẹ̀ pòun. Nǹkan báyìí lọ́rọ̀ ṣe. Àwọn tí wọ́n wá wọn fẹ́ kọ́ nípa àṣà àti ṣe ni. Wọ́n á ní ó ṣe wá jẹ́ pé wọ́n ní á pé ebé mi ló yẹ wọ́n pé àwọn bò wọ́n ṣe pé ó kọ́ tiẹ̀ ò jẹ́ mọ́ ọkọ̀ ìbílẹ̀. Ẹ bá bíìsì ni wọ́n ń jẹ́. Èmi mò ń jẹ́ Àdùnní. Wọ́n ní ṣé bí wọ́n mo kọ̀ mí láti lè bó o mọ̀ pábì kẹ́ mo sọ di bóyá kó o padà lọ bọ́gà. Kó o ṣàlàyé fún wọn pé àbíìsì o kì í ṣàbíìsì ni ó láti lé. Àbíkẹ́ ni. Ọ̀nì ó ṣàbẹ̀rẹ̀ sí ní bádùn níjà. Láàrin oṣù méjì, Àdùnní parí iṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́. Inú àwọn tó kọ́ dùn. Wọ́n fún un lówó. Owó ọ̀hún tó wó. Débi wípé owó tí wọ́n fún Làdùnní gan fi lọ bẹ̀rẹ̀ ìsọ̀ tiẹ̀. Ó tó gba ìsọ̀, ó tó ra ọjà tó pọ̀ ńbẹ̀. Àwọn wá bẹ̀rẹ̀ sí ní tàbíkẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní bá Àdùnní jà wípé ó dalẹ̀ òun. Torí pé àwọn jọ wá láti ìlú kan náà ni. Àwọn jọ wáṣẹ́ ajé wá ni. Kò wá yẹ kó jẹ́ pọ̀ nìkan ní òbòde pàdé tóun ó sì wà lójú kan. Wọ́n ṣájájà òun wọ́n jà láti ìlú Etí Ọ̀sà. Wọ́n padà débi wọ́n ti wá. Àwọn òbí wọn ní wọ́n wá gbé mọ̀ wípé bí wàhálà bá sì ti di pé ó dijọ́ kejì dijọ́ kẹta nílùú kéréje yóò dọ́dọ̀ ọba alẹ̀. Wọ́n ṣàgbẹ́jọ́ dọ́dọ̀ ọba alẹ̀. Pé ó yẹ ká jọ kọ́ wọn ni, ká lè jọ pín owó. Kò yẹ kó jẹ́ pé òun nìkan ni ó kọ́ wọn. Baálẹ̀ wá ní kí ló dé tí wọn náà ṣe dalẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ṣe bẹ́ẹ̀ jọ lọ ni. Ó lóun kọ́ lòun dalẹ̀ rẹ̀. Ó ní ó dé ìlú àjèjì tó pa á kọdà. Ẹ sì mọ àwọn àgbábọ̀ wọn ló kù ẹni nìjánu ẹni. Ó kọ tèmi ni wọ́n fi júwe èmi. Ni wọ́n fi sọ wípé ó ní láti jẹ́ wípé màá mọ̀ nípa àṣà. Kódà mo pe ọ̀gá mo ṣàlàyé fọ́gá pé àbíìsì Àbíkẹ́ ni ọ̀gá ní kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Torí àwọn ògbó Àbíkẹ́ lẹ́nu ẹ̀ rí. Àbíìsì làwọn mọ̀ sí. Wọ́n wá kọjú sábìkẹ́ pé o gbọ́ wọ́n pa akọ rẹ̀ dà ní àbó pa akọ ara rẹ̀ dà. Ta làbíìsì ta làbíkẹ́ ní bá wó pàkó bí eku tó gbáwùsà tó yí tí òbí fi ṣe nǹkan kan. Wá ní Àdùnní kọ́ ló dalẹ̀ rẹ o.
ìwọ ló dálẹ̀ ara rẹ torí wípé ìjánu ẹni ló kọjá nínú àṣà Yorùbá orúkọ ni wọ́n sì fi mọ ìran àti ibi tó o ti wá nígbà tí wọn ò sì ti fi ra rẹ hàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni ò jẹ́ kí wọ́n rí ọ níbi ọmọ Yorùbá tó fi jẹ́ pé nígbà tí àǹfààní tó tọ́ sọ́mọ Yorùbá dé wọn ò fi lọ. èyí ò jẹ́ kọ́ fún gbogbo ẹ̀yin àbíkẹ́tẹ́ ti di abis níbi gbogbo tí oníkálukú wa bá wà wípé ìjánu ẹni báyìí lóko ẹni àti gbogbo àlàbá tó ti dálábà àmà àti gbogbo àlàbá tó ti dálábà àmà gbogbo ẹbọ ní ìsọnù gbogbo oníkálukú tó ti pa kọdà ẹbọnì gidi lẹbọnì tí wàá ń bí yìí o. bẹ́ẹ̀ni o original ẹbọnì lélẹyìí tó bẹyàn rí gan bí ọ̀pẹ tó lẹbọnì yóò sọ lẹbọnì. eléyìí dúró ni idán ni gbogbo ẹ̀yin tó jẹ́ pọ́tọ̀ ló kọ tí ẹ sọ yín lé ọ̀tọ̀ lè tẹ́ ẹ pa ẹ ní láti kíyèsí torí ìjọ́tọ̀rọ̀ ó bàdé pẹ̀lẹ́yìn àtàwọn àdòní ẹ rò bóyá dùnní ló dalẹ̀ yìí ire wọn mọ wà fún ọrùn ire wa ò ní fò wá ru ibi tí ti mọ̀ ṣẹnu ní déédéé síbí ní abala ìtọ́dòwe fún tòní rèé ìpàdé wa tún di ní ọjọ́ míì ọjọ́ ire mi ò fi yín sílẹ̀ nínú ìbànújẹ́ mi ò ní bá yín nínú ìbànújẹ́.